Ọlápọ̀sí Sunday Ògúnní kò ń ṣe ẹni tí èèyàn lè pè ní leader nínú òṣèlú. So mò ń advice gbogbo ẹ̀yin olóṣèlú tí ò bá tí ìgbórí jáde tẹ́lẹ̀ ṣe ń bọ̀, ẹ má gbọ́dọ̀ rú èèyàn bẹ́ẹ̀ kọjá láyé yín o. Ẹ bá ti gbọ́ orúkọ yẹn kẹ́ ẹ sáré ni o. Àfojúsùn ọjọ́ iwájú ń kọ́ sà. Àfojúsùn mi ni pé 2027 máa díje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, torí ìgbà tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run tó dá mi pé tí bá lọ fún ọ̀rọ̀ ó ní orí nọ́mbà 1 yẹn náà mo fẹ́ kó lọ fún, torí ibẹ̀ ló ti lè rí nǹkan ṣe fún àwọn ará ìlú tí wọ́n máa mọ̀ pé orúkọ tó lè fẹ́ wà yẹn, torúkọ yẹn tó bá fẹ́ kó jáde káàkiri àgbáyé, orí nọ́mbà 1 of the nation, which is presidency. Ó ń bọ̀ ní 2027 to serve Nigerians as a president of this country. Sà, ẹ̀rẹ̀ sọ pé kúrò ní Nigeria party. Bẹ́ẹ̀ni. Ìfọwọ́ àlápè ní structure ní politics olóṣèlú ní ẹ̀nẹ́dẹ̀wọ̀n tó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ni. Ṣé structure ẹgbẹ́ yìí yẹn yóò lágbára láti gba ipò ààrẹ fún yín? Ẹ ṣe mọ̀ pé tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní last election, ẹ rí pé north, ẹ rí pé a lot of places la ní victory, and tẹ́ bá wo south west ní wàá mi báyìí, I don't know why tó jẹ́ pé àwa south west owó lọ́wọ́ ẹ̀yìn ilẹ̀ la fi ń ṣòṣèlú tiwọn, torí gbogbo àwọn olóṣèlú south west owó ni tí èèyàn bá lówó lọ́wọ́ kò ní sí, torí ẹ̀ láti tètè bẹ̀rẹ̀ ń sìn. Bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀ lọ́wọ́ sìn àti ń ṣe meeting structure kẹ́rin ibi tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ ẹgbẹ́ wọn wà ní tẹ́lẹ̀ ṣe meeting lọ́wọ́ pẹ̀lú àwọn olóyè tuntun tá a ṣe yíyan wọnú ẹgbẹ́. Tí a bá fi lè gbìyànjú gbogbo agbára wa láti make sure pé gbogbo south west àrí structure wa put in place the way it's supposed to be, then we'll go to another geopolitical zone and make sure pé àwọn yẹn náà ká fix the structure wa. The structure is a maze, kò tán tí ìlú ẹ̀ rí nígbà tó ti ń ṣòṣèlú, mi ì dẹ̀ ní lè sọ síta torí agbára tèmi nìyẹn.